Você mandou bem, Prince. Prince tá aí, mole. É pro outro viajou. Spectrum. Please Spectrum. Spectrum. Your Excellency, Dallas, Texas. Houston, Texas. Houston, Texas. Houston, Texas. Houston, Texas. Executive Director, Theater. Hey, Houston, Texas, la coco plan ici. Que va dire tu alors va venir. Quand on doit se mettre, ça se voit que c'est américain. Oh, tu vois là. Tu dois voir qu'il y a là dans Dallas. Tu vois qu'il y a là dans Dallas. On l'a donné de Chicago. Famille voilà. Open Justice Solida voilà. Francis Ileswami. They're going to Houston, Texas. Okay, in Canada. I guess what you're doing, Lambda. China. In Houston, Texas. They're online in Houston, Texas. Kamala Ashok. In Houston, Texas. I'm in Houston, Texas. They're playing in Houston, Texas. They're Badmus. FDA, Avogado Balanja, Happy Talker, Avogado Fabio, Tayo, Yatu, CEO Talker, Tayo, Ewadero, Ufo, Abopaya, Houston, Texas, SCT Tennessee, Johnny Opewo, Jonathan State, Texas, Tayo, Abogado Sami. Wale ọmọdé àwọn wọlé jọkẹ́ àti ọwọlé dèjì awọlẹ́dẹ̀ Saheed Yusuf mo tún para ọ̀ ní ríṣà mo tọrọ gáfárà by order of leadership state of worship
Speaker Benny Kale. Right Honorable Adewale Egbedu. Speaker Benny Kale. Àti gbogbo yìí olórí pátápátá ẹkọ àdúrótì ọmọ wa tá a bá wá bí. Ẹnjìnìá Ọlábọ̀dé o jẹ́jẹ́ lóye o ọmọ tuntun wọn lá. Ìyá yìí ọmọ kò mí tí kò mọ lóru. Ààrẹ ń pè ọ́ nípa ọba fọ́rẹ́ ọ̀ní pè ọ́ nípa ọba fọ́rẹ́ mmadụ omugodo ní ìjàyè. Aláṣẹ Spectrum Press oníṣẹ́jọ́ mi lẹ́yìn happy 50th. Gbogbo lọ́lá ló kí ẹ, ẹni kankan kí ẹ, okú oríire, wàá ṣe púpọ̀ láyé. Lára àwọn ikọ̀ láti ìpínlẹ̀ Ọ̀ṣun tó ń bẹ ní ìkàlẹ̀ orójú bàbá mi. Ó wà bí kò sí fi Aláàjì Badmus túnde èkó pàtàkì ní Nàìjíríà àwọn ni ó tún jẹ́ personal friend aṣíwájú àkọ́bí olódòdè president general Aláàjì Badmus túnde. Bàbá mi ló ṣe kó kí o èèyàn dáadé. Bàbá Ọlámilékan àríyẹ àti rí bàbá o. Àrí bàbá akójúlé lẹ́kọ̀ọ́ mọ́ Badmus. Chief Line ọmọ Ọlábọ̀dé o. Arẹ́gbá ojúlówó ọmọ Fọlákẹ́ ògúnkẹ́nu ọba Tádéwò Alákẹ́ tilẹ̀ wá o ó tọrọ gáfárà. Daṣọ fún ẹni ọlá ọmọ Fáyẹ̀ṣe Ìkẹrẹ Èkìtì. Honorable Eniade Francis ẹkú àdúró jì. Mo tọrọ gáfárà SSD to the state of Ọ̀ṣun ó bẹ ní ìkàlẹ̀ ọmọ tí ìgbà láyé ẹ̀sìn líle ìgbà mi. Gòkè ọmọ bá ń délé ọ̀rẹ́rẹ́mú Fẹ́mi Ọ̀dọ̀fin Babátúndé Ayọ̀kúnlé Merriment Club of Lagos pẹ̀lú kọ́ọ̀dìrì ọmọ rẹ̀ ó fẹ́ràn àwọn òfẹ́tọ̀ yẹ Olúmídé ìyọ̀rí olúwáyé ó bẹ̀ ní ìkànnì ara àwọn ọmọ lórí rẹ̀ ọlọ́wọ́ bá fi dùnú nínú Olúmídé láti fi dé Canada ọmọ gidi nìyẹn.
òní kú lọ́wọ́ mi. Àti ìdòdó sọ̀rọ̀ mi, ọ̀nà àjílé sọ̀rọ̀, onífẹ̀ẹ́ kúrẹ̀ ooo, ṣòkùn bá mi tọ́jú, ọ̀nà rẹ̀ wù àjílé sọ̀rọ̀. Tí ìnáwó ọjọ́ kejì, aṣọ owó ilẹ̀kẹ̀. Gbogbo wọn pátápátá lábẹ́ ọ̀nìrìṣà, mo ti fọ̀ ní kí gbogbo yín, àtọ̀tẹ̀lé Elegushi àìdó. Ti ṣe sọ̀rọ̀ ní
Ayọ̀ ti dàgbà ẹ̀wọ̀n rẹ̀, ọ̀la ń dàgbà.
Please stand for me, stand for me. Baba Jẹ́jẹ́ stand for me. Ọkọ̀ kejìlá ìlà stand for me. Engineer Taye, ọkọ̀ ẹlẹ́ni díẹ̀, I stand for me. Any larger be stand for me. I want to laugh, let the deal stand for me. Let the deal stand for me. Let me keep out the bank, honorable. She not the Sabella, Abiola. Your Excellency, okay, and worship. I don't want in California, to that's in Dallas, Texas. The love of in Houston, Texas. That's it. Oh my God, I don't want to be in Dallas. In Houston, Texas. In Houston, Texas. I see in Houston, Texas. Executive Director, Houston, Texas, la coco plan ici. Que va dire alors va plus. Quand on doit se mettre, ça se voit que c'est américain. Oh, tu vois. Tu dois voir qu'il y a là dans Dallas. Tu me perds qu'il y a là dans Dallas. On l'a vu, il y a Chicago. Famille voilà. Encore Justice Solida, voilà. Francis Ines for me. They're going to Houston, Texas. Okay, they're in Canada. I guess for Jordan, Laflanda. China. Oh, good as you. In Houston, Texas. They're online in Houston, Texas.
Ola Ashok in Houston, Texas. I'm here on Fakule in Houston, Texas. Let's go in Houston, Texas. Let's go Badmus. FDA, Afolabi Balanja. FDA Tokan, Afolabi Fekio. Tayo, Yatu. See you Tokan. Tayo, Ewedelo. From Fire in Houston, Texas, SCT Tennessee, Johnny of the War, Jonathan in Texas, I want the Musami. I don't want to wallet, Joker, your wallet, the Jawale, Shahid Yusuf.
Chairman, Otoro Governor, by order of leadership, State of Osun, Speaker Benny Kale, Right Honorable Adewale Ebenu, Speaker Osun Benny Kale, àti gbogbo yìí olórí pátápátá ẹkọ àdúrótì ọmọ wa tá a bá wá bí. Ẹnjìnìá Ọlábọ̀dé jẹ́jẹ́ lóye ọmọ tuntun wọn lá. Ìyá yìí ọmọ Kúmi tí kò mọ́ lóru. Are pè ọ́ nífa ọba fọ́rẹ́ ọ̀ní pè ọ́ nífa ọba fọ́rẹ́ mmadụ omugodo ní ìjàyè. Aláṣẹ Spectrum Press oníṣẹ́jọ́ mi lẹ́yìn happy 50th. Gbogbo lọ́lá ló kí ẹ, ẹni kankan kí ẹ, okú oríire, wàá ṣe púpọ̀ láyé. Lára àwọn ikọ̀ láti ìpínlẹ̀ Ọ̀ṣun tó ń bẹ ní ìkàlẹ̀ olójú bàbá mi. Ó wà bí kò sí bí Aláàjì Badmus Túndé èkó pàtàkì ní Nàìjíríà àwọn ni ó tún jẹ́ personal friend aṣíwájú àkọ́bí olódòdó president general Aláàjì Badmus Túndé. Bàbá mi ló ṣe kó kí o èèyàn dáadé. Bàbá Ọlámilékan àríyẹ àti rí bàbá o. Àrí bàbá akójúlé lẹ́kọ̀ọ́ mọ́ Badmus. She fly ọmọ Ọlábọ̀dé o. Arẹ́gbá ojúlówó ọmọ Fọlákẹ́ òkúkẹ́lú ọba Tádéwò Alákẹ́ tilẹ̀ wá o mo tọrọ gáfárà. Daṣọ ń wọ ní ọlá ọmọ Fáyọ̀ṣe Ìkẹrẹ Èkìtì. Honorable Eniade Francis ẹkú àdúró ti Otoro Governor SSG to the state of Osun ó bẹ ní ìkàlẹ̀ ọmọ tí ìgbà láyé ẹ̀sìn líle ìgbà mi. Gòkè ọmọ Bándélé, Honorable Fẹ́mi Ọ̀dọ̀fin, Babátúndé Ayọ̀kúnlé, Merriment Club of Lagos, pẹ̀lú kọ́ọ̀dìrì, ọmọ rẹ̀ ó fẹ́ràn, àwọn òfẹ́ tó ń yẹ, Olúmídé Ìlọrí Olúwáyé, ó bẹ̀ ní Ìkànnì.
àwọn ọmọ lóríire ọlọ́wọ́n bá fi dùnú nínú olùmíde láti bíbí Canada ọmọ gidi nìyẹn òní kú lọ́wọ́ mi. àti ìdòdó sọ̀rọ̀ mi ọ̀nà àdìlé sọ̀rọ̀ onífẹ̀ẹ́ àkúrẹ́ ooo ṣòkùn bá mi tọ́jú ọ̀nà rẹ̀ wúwo àjílé sọ̀rọ̀ tí ìnáwó ọjọ́ kejì aṣọ owó ilẹ̀kẹ̀ gbogbo wọn pátápátá lábẹ́ ọ̀nìrìṣà mo ti fọ̀ ní kí gbogbo yín àtọ̀bẹ̀lẹ̀ Elegushi máa ń dúró.
gentlemen. Thank you so much, sir. Ìjọba Ìgbò, ìjọba òyìnbó, Yorùbá jọba Yorùbá, wọ́n forí ba, wọ́n forí sọ́kí, ọmọ adẹ́kùn lẹ́pẹ̀lẹ́, èrò àná, ọmọ jáwìí, ọmọ lára, ìṣòkò kò ọ̀sẹ̀ àná, oṣù pàìyàn, ẹgbẹ́ lọ́dẹ ládẹ́jọ́bí, èrò àná, lọ́dẹ ìpàṣẹ́lá, ládẹ́jọ́bí, ọmọ adẹ́kùn lẹ́pẹ̀lẹ́, àrọ́ ọmọ jáwìí, àrọ́ kúrú ọ̀sẹ̀, ọ̀rí. Báàmì arákùnrin ọ̀sìn, ọmọ afẹ́lẹ́lẹ́rìn kó àwọ, àtòlídónàmọ́nà ló fi wọ́n fẹ́ òye. Tó ká tó bẹ̀rẹ̀ náà kí wọ́n nífẹ̀ẹ́ òun lójú. Èèyàn tó kí wọ́n nífẹ̀ẹ́ tí òun ká bá fún ẹ̀gbọ́n ni wọ́n mọ́lúwà rẹ̀ ṣe. Àwọn nífẹ̀ẹ́ òun láyé, ibi òdúró ti máa wá sáyé. Olórí ayé ooo, àkàndí ọmọ ògúnwùsì. Ọ̀jájá ọba fìdí ọ̀tẹ̀ jọlẹ̀, òpàdé òtútù kọ́kọ́ ìlú, òkọ́kọ́ yẹ, òkọ́kọ́ òun, òkọ́kọ́ tù, òkọ́kọ́ dà, ọmọ Ògúnwùsì, ó kí ọbẹ̀ Elégùṣì, ó lẹ̀ kú àjẹ fọ́jọ́ mẹ́ta, olóyè ayé olè ń wò ó, ọba ń fi, olóyè ayé gbogbo, olóyè ayé gbogbo, àròlé Oòduà. Aṣojú Olódùmarè pátápátá ni kábíyèsí ará Adédùn nìsan.